ne so la se du ari gogole ale jo mi e la pe ba saraye nkan ta nse nile ise wa iyen a jori in travel and tours limited adupe fun olorun ba olorun pa baba nla wa nabi ibrahim ni ase pe ko pero si ile won olorun baba wa nabi ibrahim won wa pe ero won pero si ile olorun gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ fi kọ́ wa pípèrò tí wọ́n pèrò sójú ọ̀nà tọ́lọ́n tàná muhammad wọ́n ní gbogbo àwa tí à ń jẹ́ pé mọ́kà yìí àtàwọn tá a tún jẹ́ pé mọ́kà wọ́n níjọ́ tí bàbá ńlá wa nẹ́bí ibrahim tó ń pèrò yẹn wọ́n ní gbogbo àwa tá a ṣe nam lọ́jọ́ náà lálọ sí àràfá. pé gbogbo àwa tí aláǹfààní àti dáhùn yìí pé bàbá ńlá wa nẹ́bí ibrahim gbogbo wa láà lọ sí àràfá. pé gbogbo wa láà lọ àràfá mo dúpẹ́ fọlọ ọlọ ọmọ kèmí náà máa wọn tó dáhùn jọ náà. ẹni tó bá dáhùn lẹ́ẹ̀mẹwàá yóò lọ mẹwàá. ọgbọ̀n ni mi dáhùn. ẹni tó dáhùn lógún yóò lọ ogún. ìwọ ń bọ́. ẹni tó dáhùn lọ́gbọ̀n yóò lọ ọgbọ̀nlá ṣe ọlọ́run. ọlọ́run ó ṣe rọrùn. ní táwa ṣe lè ṣe anjorin travel and tours limited ní tá à ń ṣe ń bẹ̀ náà ni pé à ń kírò lọ sí hajj àti umra. a tún dá dúró lórí hajj àti umra nìkan bí èèyàn bá fẹ́ lọ sílùú dubai tó bá délé sí anjorin travel and tours ó máa lọ bẹ̀ ní rọrùn tí ò sí wàhálà ńlẹ̀. ìrọ̀rùn ló bá dé. ìrọ̀rùn ni kódà bí èèyàn fẹ́ lọ máa gbogbo country tó fẹ́ lọ tó bá dé anjorin travel inshallah ìrọ̀rùn ló bá dé. ìrọ̀rùn láì ní wàhálà kankan nú. lágbàrọ̀ ọlọ́run ṣe oore fún wa lórílẹ̀‐èdè nàìjíríà. ẹ mọ̀ pé gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé gbé sórí ìjayọ ọlọ́run. kéèyàn gbé sórí ìjayọ ọlọ́run. gbogbo ohun tí èèyàn bá ti gbé sórí ìjayọ ọlọ́run ọlọ́run ó ti rí àníyàn tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn gbogbo ẹ̀ yóò mọ̀ já rọrùn. yóò mọ bọ́ sí rọrùn déèyàn bá ti gbé lọ́nà lọ́wọ́. ṣe pẹ̀lú ẹ̀mí sùúrù tí ò ń ṣe mi mo tú báyìí mo tú báyìí. ọlọ ìbọn ní tí ẹ bá fi ń ṣe ìrọ̀rùn yóò mọ̀ bọ́ sí. ìrọ̀rùn yóò mọ̀ bọ́ sí. àyíká iléeṣẹ́ prince fm. bẹ́ẹ̀ni ọlọ́run ló mọ̀ bá wa ṣe é ní ọjọ́ náà rí ta bẹ̀rẹ̀ bí àná yìí. ọlọ́run mọ̀mọ́ ni. gbogbo olú tí ẹ bá fẹ́ lọ inshallah bí kúrò ti láì tó bá dé iléeṣẹ́ anjorin travel abẹ́ rọrùn. tó bá ti dé iléeṣẹ́ anjorin travel and tours ìrọ̀rùn ló bá dé. sùnmọ́ pàápàá ìta gbé lọ lásìkò nígbà rí pé umra ramadan ti súnmọ́. ok ramadan ti wọlé a ṣẹ̀dí láti umra olóṣooṣù ni. ok a ṣẹ̀dí nàìjíríà padà àwa fẹ́ lọ sí umra àti ramadan àwọn kan tá a gbé lọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn umra ramadan àti hajj táwọn ò lọ kàn. oúnjẹ àgbàdúrà ní báyìí. iṣẹ́ hajj ti bẹ̀rẹ̀. ó ti bẹ̀rẹ̀. allocation hajj wọn ti pín fún gbogbo àwọn ilé iṣẹ́ tí ó rẹ́ṣẹ̀ wálẹ̀. iṣẹ́ hajj ti bẹ̀rẹ̀. ó ti bẹ̀rẹ̀. inshallah. ah gbogbo. àkọjá àjọ ṣe ṣe máa bọ̀ wá kọjá àjọ ṣe kó jẹ́ máa bọ̀ wá. ó ní ọtọ́ ní bẹ̀rẹ̀ ètò wípé kó o pèèyàn kan sí méjì kájọ gbádùn rẹ̀ lọ́jọ́ tòní. ó mọ̀mọ̀ ní ṣìnà. ó mọ̀ ní dágbére ìrìn àjò kó o wá lọ gbè kó lọ lábúlé ibì kan lẹ́kọ̀ọ́ kó o lọ sórí ààrẹ pamọ́ bẹ́ẹ̀ nítorí pé kò bọ́ sí mọ́. tètè máa bọ̀ wá sí anjorin travel and tours limited ibẹ̀ kẹ́ńkẹ́ lójú ọ̀nà èyí tẹ́ ẹ ti gbọ́ ní kàn ní prince fm radio yìí ẹ ti mọ̀ pé original gangan làwọn máa ń gbé dání bí. ẹ dákun àlejò mi ẹ sọ wípé ìrìn àjò yìí ń múra ó ti bẹ̀rẹ̀ báyìí. atọ́kùn náà pẹ̀lú ògo ọlọ́run àtìlẹyìn àná mọ̀ wọn sàṣàlá gbogbo wọn tó fẹ́ lọ umra ramadan a ti ń kó wọn lọ sí ìkùn lọ sí biometric. ẹ ti kó wọn lọ lẹ́kọ̀ọ́ láti lọ tẹ̀ka. wọ́n lọ tẹ̀ka wọ́n bá ṣe ń tẹ̀ka tán là ń send information wọn sàbújá fisa àwọn òde nù. ọlọ́run pápápá ni. umra ti àwọn ti bẹ̀rẹ̀ ayé ti kúrò ní tíjọ́ ni ṣẹpa ayélujára orí ìkànnì táwa ẹ̀sìn ayélujára ni ayé ti kó ń jó ní tí wọ́n lọ mọ́kà àbí ọ̀lọ́ umra orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ rárá wà á tẹ̀ka kó tó lè gbìyànjú lọ́bì kankan. èyí ó tẹ̀ka láti jẹ́ kẹ́ dààmú pé èmi rè o. bí bọ́mẹ́tìkì rẹ ò bá jáde hàn ní fún fisa làbújá. ọlọ́run ọba o. ìṣọ́ọ̀lá. ṣé umra ti bẹ̀rẹ̀ o. ó ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. hajj náà ti bẹ̀rẹ̀. hajj náà ti bẹ̀rẹ̀. méjèèjì wọn dádúró. ọ̀yá ẹ máa wí bí mo bá ṣe wí. ẹ máa wí bí mo bá ṣe. bí mo ṣe sọ yẹn gangan ìyẹn pé anjorin travels and tours iye gangan lójú ọ̀nà.